Assalamu alaikum jọmọ́ yàlí muslimina wàlí muslimat. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ní kí ti ọlá àti ọlà. Ìtàn tí mo mú wá lénìí ni àlejò Ọlọ́run. Àwọn wo làlejò Ọlọ́run? Àlejò Ọlọ́run ni àwọn tí wọ́n bá ṣàlùwàlá kúrò ní ilé wọn kí wọ́n tó lọ sí mọ́ṣáláṣí. Ó dẹ̀ di dandan kí Ọlọ́run kẹ́ wọn bí àlejò pàtàkì nígbà tí wọ́n bá dé mọ́ṣáláṣí. Ẹ máa bá mi ká lọ nínú ìtàn yìí. Ní ìgbà kan rí, ní ìlú Khurasan ní Iraq, ọkùnrin kan wà tí ó gba Ọlọ́run gbọ́ púpọ̀, olùsìn-Ọlọ́run ni, olùgbàtọ́lọ́run, olùṣetọ́lọ́run. À ń pe ọkùnrin náà ní Ahmed. Ó di alẹ́ ọjọ́ kan, olè wọ inú ilé ẹ̀ láì mọ̀ yí pé kò sùn. Ó rẹkẹ síbẹ̀, ó ń wo olè yìí bó ti ń ṣe wàhálà tí ó ń dààmú tí ó sì ń tú gbogbo ilé àti ìgbà tí ó nìkan lò láti máa fi tú ilé yìí. Olè yìí ṣe wàhálà títí ó túlé, kò rí nǹkan kan. Wàhálà tó dẹ̀ ṣe pọ̀ jù fún láti má rí nǹkan kan, bẹ́ẹ̀ ni Ahmadu ń wo olè yìí. Nígbà tí ó wá ṣe tán, olè náà wá fẹ́ jáde láti máa lọ láì mú nǹkan kan. Ahmadu wá pè é, ó ní, arákùnrin, má lọ láì ní ìtẹ́wọ́gbà, gbá ike yìí, bu omi sí, ṣàlùwàlá, kó o dẹ̀ kírun. Nígbà tí nǹkan dáadáa bá tẹ̀ mí lọ́wọ́, màá ké sí ẹ, wàá sì fi nǹkan náà ta ọ́ ní ọrẹ. Olè náà bojú wẹ̀yìn ló ní, olè náà rò yí pé ọkùnrin yìí mà ti rí mi, ó ti dá mi mọ̀. Tí n bá gba ike lọ́wọ́ ẹ̀ kí n ṣe bó ṣe wí, ó ṣeéṣe kó pọlọ́pàá fún mi, ojú á dẹ̀ sì tì mí. Ló bá sáré gbake, ló bomi sí, ló ṣàlùwàlá, ló kírun gẹ́gẹ́ bí Ahmadu ti ṣe wí. Nígbà tílẹ̀ ọjọ́ kejì mọ́, èèyàn kan wọlé dé, wọ́n gbé 100 góòlù owó fún Ahmadu. Ahmadu sì tọ olè náà lọ. Ó ní, arákùnrin, èrè ìrun alẹ́ ọjọ́ kan tí o kí lánàá, òun rèé. Ọkùnrin náà bojú wẹ̀yìn, ó wo iṣẹ́ ọwọ́ burúkú tí òun ti ṣe. Ó ní ìrònú pìwàdà, ó yí iṣẹ́ ọwọ́ burúkú yìí padà. Ó di ẹni tó bẹ̀rẹ̀ sí ní sin Ọlọ́run ní ọ̀sán àti ní òru. Ọlọ́run ṣàánú wa o, jẹ́ káwa náà ká ronú pìwàdà, pín wa lérè jẹ Olúwa, má jẹ́ ká lọ lófo. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Ọlọ́run tó sọ wípé ọ̀nà olè ni òun máa gbà yí ọkùnrin náà padà, òun ni ó fi ṣe jẹ́ kí ọkùnrin náà lọ jalè ní ìjọba yìí. Ìwọ Ọlọ́run, má ṣe wá ládọ́run mòótọ́ o, má fi ọ̀nà tí ò dáa kọ́ wa láti sìn ẹ́ o, má fọ̀nà olè pè wá o. Olúwa, gbogbo àrà tó wù ẹ́ ló ń fẹ́ dáadáa, má dá wa lára burúkú. Olúwa, pè wá ní ọ̀nà tiẹ̀, jogún ọ̀rọ̀ ẹ fún wa, jẹ́ kí àyà wa kó farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹ, kí ọ̀rọ̀ náà kó dúró nínú ọkàn àyà wa, kí a lè jèrè ayé, kí a sì jèrè ọ̀run o. Wabilahu taufiki, alhamdulillahi rabbil alamin.